Ẹlẹ́mọ̀bọ Ọlásùnkànmí Akéwì lèmi ń jẹ́ nítorí ẹ̀gbọ́n mi èyí tí ń ṣọjọ́ ìbí lẹ́ni ni mo wá kí. Orabiyi Emmanuel ọpọlọ bàbá ọjà bàbá èso arábàmbí igwe owó ọkọ̀ omi tó ń olóríṣà. Happy birthday to you sir. Èní lọ́jọ́ ìbí rẹ jẹ́ kí n ṣàdúrà kan fún ẹ. Ṣó rọ́wọ́ méjèèjì tẹ́lẹ̀dùmarè fún ọ, owó ló mọ̀ fi gbà, owó ló mọ̀ fi kà, o ò ní fi gbọ́mọ sí, o ò ní fi gbáyà sí. Happy birthday to you. Ìgbà ọdún ọjọ́ kan ni ìwọ ò ní bá wọn bùrìbùrì kó bá wọn jíjó ẹ̀sìn. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ. Wò ó ẹni ẹlẹ́ni ò ní jíṣẹ́ rẹ, ẹni ẹlẹ́ni ò ní jẹ wàhálà rẹ, gbogbo làkàkà rẹ nú ayé. Toró lé lọ́dún kan lónìí ó máa lé lọ́dún nú owó, ó lé nú ọlá, ó lé nú àìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀. Ó wàá pẹ́ láyé bí olúpẹ́pẹ́ ti di pẹ́, ó pẹ́ bí olúpẹ́pẹ́ ti di pẹ́, ó wàá pẹ́ bí àgbà kan èyí tó pẹ́ títí tó fọmọ owú ṣòǹdè sọ̀rùn. Ṣé bí wọ́n lọ́mọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ́ ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́, ọmọ ọláṣẹ́wọ́, ọmọ agbódòporo nímọ̀yìn. Ìwọ lọ́mọ Ìjẹ̀ṣà òṣèré olóbì ìṣèje, ìwọ lọ́mọ Ìjẹ̀ṣà òṣèré olóbì ìṣẹ̀fà, ọmọ òbí kan èyí tí ń bẹ lópòpó ilé tó bá mójú ṣòfin amẹ́yìn ṣopa àfààní gbùngbùn ṣàwẹ̀fin elébùté yín òwúyì níbòkun àkàrà gùdùgbẹ̀ òwúyì níjẹ̀ṣà ìkékeré àdùndùn tán òwúyì nípọ̀dámọ́kọ́lá. Mi ò gbúdọ̀ kí àgbà Ìjẹ̀ṣà kí n má gbòbì tó gbó kákáká. Ọmọ òkúta kan ẹgbàá kan, ọmọ òkúta méjì ẹgbàá méjì, ọmọ òkúta mẹ́ta ẹgbàá mẹ́ta, ọmọ òkúta mẹ́rin ẹgbàá mẹ́rin, ọmọ òkúta márùn ẹgbàá márùn, ọmọ òkúta mẹ́fà ẹgbàá mẹ́fà, ọmọ òkúta méje ẹgbàá méje, ọmọ òkúta mẹ́jọ ẹgbàá mẹ́jọ, ọmọ òkúta mẹ́sàn ẹgbàá mẹ́sàn. Èèyàn tó bá ṣa mẹ́wàá ló ṣẹrú ọ wá pé ọmọ lánìra ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Ògbólógbò Ìjẹ̀ṣà nísìn tòlótòló, ẹ̀rù ilé yín nísìn pẹ́pẹ́yẹ. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí. Happy birthday to you sir ọpọlọ bàbá ọjà, long life and prosperity. Happy birthday to you o. Ẹlẹ́mọ̀bọ Ọlásùnkànmí Akéwì lèmi ń jẹ́.